Abibat tẹ́rí yẹn ọ̀rẹ́ mi ni ẹ wá bá mi kí o bẹ́ẹ̀ bá kí tán ẹ ṣàdúrà fún ọ̀rẹ́ mi ni ẹ wá bá mi kí. Abibat ńlẹ́ ọmọ wọn nílọrin Àfọ̀njá inú dùn jùyọ̀ ọmọ akéwú gbẹ̀rọ ọmọ ṣàdúrà gbọ̀rẹ́ happy birthday to you wo. Ó mama jàmá ṣe yí sàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe láyé aláwùrà bí oníjó rọ́máyé. Abibat gbogbo Manchester ó nífọdún tó ní sàṣemọ ìwòye mi gbà lérè lẹ́ni àwọn lérè lẹ́ni torí èlé lobìnrin ra nǹkan bẹ́ẹ̀ lọ́jà. Mama jàmá dín eléni ọlọ́la oníjó orógun ẹkún. Ìyá Yusra ìwọ tó ṣiṣẹ́ ń lo jèrè gbogbo wọn. Ìyá Muzidat ìwọ ò ní tètè kú mo rójú ọ̀la lára rẹ. Ìyá Fàyídàtì ìwọ ò ní róńgbé sọnù bí ó ṣe bí ọmọ. Ọ̀pọ̀ ti kú ọ̀pọ̀ ti ṣe gbé ọ̀pọ̀ níbẹ̀ nílé ìwòsàn àkúfiyọ̀ wọn àfi ń gbórúkọ Elédùmarè ìga ni gbogbo Manchester ń kọ́ ọba òkè oníjó ràjò gbésájò. Abibat lónìí mo fẹ́ bọ́ délé àwọn bàbá rẹ̀ Ìlọrin Àfọ̀njá nílé o èèyàn tí ó rẹ bẹ̀ kọ́ mọ́ sáfìrà ni mo fi pé ẹnì sọ nílọrin o ẹnì sọ nílọrin o nílé àbíbá ẹnì sọ nílọrin ẹnì sọ nílọrin o ẹnì sọ nílọrin o Ìlọrin Àfọ̀njá ẹnì sọ nílọrin. Ó mama jàmá ńlẹ́ ọmọ akéwú gbẹ̀rọ ọmọ ṣàdúrà gbọ̀rẹ́ ìwọ lọ́mọ ají fi kálámù dá wọn lẹ́kùn àṣẹ kọ́ńdúkọ́ńdú ṣàwọ́ lọ́tún amóyọ̀ lọ́sì ìlú tóbi tó yẹn lẹ́gùn rárá ẹ̀sìn lẹ́gùn lé yín bẹ́ẹ̀ ni àkọ́kọ́ lóró ọbẹ̀ eégún búra bó o bá dénú gbórí àkábúra bó o bá dé gbalẹ̀ ló mú mọ́rílé wá búra bẹ́ẹ̀ fàlàfin ọba òpó kọ́rọ́sibítì òpó kájà kárọ̀ ìyọ́nà àbíjẹ súkàwé ni ó lọ bá adi ìyẹ́ yógún adi ìyẹ́ pogún mọ́rílé wá sọpá di ìyẹ́ òpọmọre bàbá yín gbádìí ìyẹ́ ta ẹ̀rà pẹ́pẹ́yẹ ń yọgbọ̀n pa ọgbọ̀n mọ́rílé wá sọ pé pẹ́pẹ́yẹ òpọmọre ẹgbẹ́ pẹ́pẹ́yẹ ta ẹ bá ra awó yẹ́yìn méjì ó pa kan ṣoṣo kókó pa kan òun tán ẹ tẹ́ pẹpẹ fún ẹ bá gbáwó ta ẹ̀rọ ọ̀bọ ńlọ́sọ ẹ gbọ́bọ̀ ta ẹ̀rajá tán ajá ń jẹ mí àwọn bàbá rẹ gbájàtà wọn bá rọ ẹ̀rọ ọ̀yún lẹ́wù tán wọn ní kọ́ ọ̀yún gúnyán ọ̀yún lòun ò mọyán gún wọn ní ọ̀rọ̀ kà ọ̀yún lòun ò mọ kàárò ọ̀rọ̀ làwọn bàbá rẹ sọ sọ́yún lọ́jọ́ sí ló wọlé lódomi nílé bàbá tó bí ọlọ́mọ nílọrin Àfọ̀njá inú dùn jùyọ̀ Adébọ́lá awọ Arámidé ní Nàìjíríà ọmọ ẹ̀wọ̀n lẹ́gbàmọ̀ Lísàbí ló rán mi wá òun ló ní ìmọ̀ kọ̀rí òun bí ọmọ ìyá òun ló ní ìmọ̀ pé àṣeyí sàmọ́dún lọ́dún èyí fọ bàbá wa ń bèrè pé ta ni pé látẹ̀ẹ̀kan mo pé bẹ́ẹ̀ mọ̀ mi sẹ́ gbóhùn ẹnu mi ni èmi la rí ike chanta ọmọ olówó dùn rúmọ̀ sukú gbadé òun lọ́kọ̀ gbadé òun bẹ́ẹ̀ dé fẹ́ẹ́ béèrè tán.